sibe o wa o olorun ori mo lade eni o ma gbagbe olorun ranti o omo lafi ajobo iwe ma ni o giri oko baba mi ara balele be ni le o dide o mo fe ri o loju koroju alaula likada ilaula mini yesi bawa olorun baba mi o mo se o ori malade onde gbogbo mo mo se je rowo e loke nibi to wa pariwo mo se ori malade mo se ori malade aja guba kadi mo share dide la ro para ila likada li alau la ro para ila likada e li ali munadi olorun mo se baba mi o bura buja bu ale ka ja idu bura ro bu kada bura ro bu ka ja elini ara balele jimi jimi rara bura vadi iwo mani ya ruba bi jali munoni u eni to wa ni dubule to segun ni wa loro olorun mo se ya ri alibu ori malade nde o ya kini mu mo ni avi abi amo ni gbogbe omo re ko ma taji were were were. Tari buja bu aleka, tari buja bu ale mi jimi jimi, e jimi jimi rara, jibura bi ajale, jibura bi ajale vi, firi bua, firi buja bi adale le, olorun mo se baba mi, gbogbo ede ni o se kabiyesi fun baba mi. Kabiyesi ra o, ori malade, la o minu minu ye, la o minu minu ya ika la o minu minu ya eli la o minu minu ya fifi kibu aleka dai la uzebi alirai bi ajalele burabu ajale fi jini jini wawa awatuwa tuwa li alimi awatuwa tuwa li alija awatuwa tuwa li alivi jiyo fasilibu jiyo fasilibura burabu jali alihu yali ala yali afi yali azi yali amu adaburabi ajawaha ajagwakadi yabi abi yabi ala jadi ada adawowo ajawowo mi jawakane eke jeje gwede neye eye mwanono ononu ane eye nwoso ososo oso mwanono ote kwada oba miti teru kuba oba miti wobi ku oba miti wali aron oba miti jemini yali liu yali ulimu yali umunia yali muniesi yali muniese ese bwaliri yaru ada ashe tobe ni kare o yari adalo yari mi yimi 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 ane yimi aso oso bi ada yini ana uli ala liu olorun mo se baba mi ashere ni mo wa wa ashere ni mo wa wa ori molade fun mi ashere ni pe laye ashere ni mo wa wa ori molade ashere ni mo wa wa ori molade ashere ni mo wa wa olorun mo se fun mi ashere ni pe laye ashere ni mo wa wa iwọ ni jiwa vaseline yesi sawalu ori wa lami asa kuni wala ni bo wa o samodi kuni wa ni fi kuni wa yesi du ki ate na yo mi to sha sha
oba to gba awon woli iwo mi ti wo ji ajale oba to gba mi emi ni ma sawa wali alihi wala wala sahida wa kuli mo na shi ya la dawa ya no sa wali si kuli mo ya si ni oba to gba nu awon woli o so la la oba to gba nu awon woli to so ji ajale oba to gba mi ni emi ni ma sede wali alihi ni bi ta sahida wa kuli mo na shi ya la dawa ya no sa asiriju awon sare bu olorun e suru fun fi si awon re ho ojo ni ojo fohun e ru de ru si mo ko se ohun ko ta bi e ni ja di bi ti a ko ba iro wo ni wa ju olorun baba mi mo se ni molade lawa ibi se mi olorun awon sare bu olorun wa ma te ri ba fun fi si awon re yo ojo ni ojo fohun wa fi be ru de ru si mo ko se ohun ko ta bi e ni ja di bi ti a ko ba iro wo ni wa ju olorun ba ya Me,
Oh, yeah, Lord, you are not even very bad. Lord, you are.
gberi baba oya lo duwa la ni mo gberi baba ori mo la de wewa la wa lori esi ori mo la de wewa la wa lori esi ori mo la de wewa la wa lori esi awo no arara awo no arara olorun ori mo la de wo bi ku Murara, Kale Kale Jiraida, Warubin Daya.
sorry, monade. Maya, ra baba, sorry, monade. Waka, bura, buja, buanda, la usa, ni musaida. Sorry, sorry, monade, sherinu. Aye, mi maya, ra baba, sorry, monade. Oya, maya, ra baba, faba, lola. Maya, ra baba, faba, lola. A salira, a salira, oh, ori malade seri bukure, oh, a salira, ya ni alau na wigibu ni yadiwa, a salira, ya rawe aloke, a salira, oh, ori malade seri bukure, oh, a salira. Muno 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 yaribu nini gauda vidi ibu azidu Ori malade vira vija vya lele mimi minimi yatu Pira sali alihi, pira sali alihira Pira sali munani, ura dale dale ja koko miyeye duwa nanyo Oye yobu adono gonege, eje neko, oje ni ayaya, oye monono O sali adara, arabado Arabi, Arabilihi, Inai, Usaida, Wali Alihi, Unani Yasi, Asalira, Asalira, Ori Malade Sari Bukule Kale, Asalira. Eba Fuwani Atawa. Eh, hallelujah. Oko ti e ri ko ba se n jade ni wakati owo ike hallelujah. Oh, sana. Iye. Eyin Jesu Kristi logo. Pariwo Olorun Mose lekun to tobi o. Olorun Mose. Loruko Jesu temi ati e oni soro se. Item to kon nisin ni pe lati pe eni to ba wa se prayer administration and revival apostle prophet doctor itumo si pe ifamiroyan double apostle prophet doctor ijimayowa abayomi the world evangelical prayer and praise cherubim and seraphim church mount of power authority Ipaja Lagos. You are welcome, sir. Ogoni fun Olorun loke orun. Ogoni fun Olorun loke orun o. Ko si akoko pupo mo. Mo fe ka pari wa hallelujah daada. Bi eni to ri anu gba titi de akoko yi. Gbogbo iseda laye ni mo nba soro. Emati je ko re wa ni ko ri tata de yo mo fe ki haleluya ti e ko soro ju te eyan kan lo eyin te ri anugba e pariwo haleluya.